Ẹ̀bá ń kálá ṣàbí o, ẹ̀mú bá ń kọ́dún ọ̀la o wá. Onígangan ní ìsọjọ́ bí ẹ̀bá ń kálá ṣàbí. Àṣàbí o, okú ọdún okú yèdún o. Àṣèyí ṣàmọ́dún mo lọ́dún ayọ̀ ló sì mọ̀ ṣe o. Wà nígbà wọn sọdún ìbànújẹ́ láṣẹ Elédùmarè ọba. Ilé ọmọ Ìjẹ̀bú o, Ìjẹ̀bú níṣẹ́lẹ̀ bàbá rẹ̀, Ìjẹ̀bú níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ Ìjẹ̀bú èrè nìwà, ọmọ arójòjòyè, ọmọ Àwùjalẹ̀. Ilé ọmọ adìẹ bá olókun omi ìlìlì ara olókun ara òradìrẹ. Ilé ọmọ Àwùjalẹ̀. Wọ́n ní tó bá wùjẹ́ bá wẹ́ ní rẹ̀ ní wíníwíní. Ẹ mọ̀ pé tó bá wùjẹ́ bá wẹ́ ní rẹ̀ ní wíníwíní. Tó bá wá wùjẹ́ bá bẹ́ ní rẹ̀ tó kù sọdún alágẹmọ, ọmọ alágẹmọ bí tó wíníwíní. Kò mà sẹ́ni tó lẹ́gùn wọn gbó bára rí ọ̀pá ló mẹ́gùn wọn gbó rẹ mọ́. Ilé ọmọ Afidíjẹ̀bú tí ń fọkọ ẹja pènà. Àṣèyí ṣàmọ́dún mo lọ́dún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ẹ̀yàn Màdùn mo sùn pẹ̀lú ẹ̀jẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ alówó tó yìnbó dín nílé. Náà fi ní tọ́jẹ̀bú owó, ìjẹ̀jẹ̀bú owó, ewé ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ lọ́wọ́ lówó ọ̀hún pọ̀ jọjọ. Àṣàbí o, Àṣèyí ṣàmọ́dún mo lọ́dún ayọ̀ ló sì mọ̀ ṣe láṣẹ Elédùmarè ọba. Òjòjò ní sọ́wọ́ kámọ́lé náà dẹ̀bí kòkòkò làrọ̀ ta lè ó mọ bẹni ọ̀bẹ níbẹ̀ sùn ìran àtẹ́lẹsẹ̀ á sì mọ bẹ̀nà. Àṣèyí ṣàmọ́dún o, Àṣèyí ṣàmọ́dún o.